Feli-feli TV àjààbálẹ̀ làwọn ìròyìn ti wà máa wò lóòrèkóòrè. Ẹ jẹ́ ká tún máa kíra wa pé a kú dédé àsìkò yìí, a kú ìsinmi òpin ọ̀sẹ̀, a kú lílọ bíbọ̀ yóò dára fún alágbára Ọlọ́run ọba o. Ìròyìn eré ìdárayá òun náà ló tún dé sí ojú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Feli-feli TV lónìí tí ṣe ọjọ́ Sátidé ọjọ́ keje nínú oṣù kẹwàá ọdún 2023. Fúnmi Adénúgà ní lórúkọ mi o. Ẹ jẹ́ ká wá farabalẹ̀ ká gbọ́ àwọn ìròyìn ọ̀hún ní belenja o, àwọn àgé pépèpé ni bí àwọn bàbá àṣọ̀nà torí pé ọ̀pọ̀lọpọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje àwọn líìgì àgbàbùtà láwọn ilẹ̀ òkèèrè àti ní orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló wà jákèjádò lágbàlá ayé ní òpin ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n àmúwá o bí àsìkò bó bá ṣe gbà wá sí i. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó wà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ bá gbàgbé lọ́jọ́ ìṣẹ́gun tá a wà yìí ní ìgbà tí ẹ̀kọ́ agbábọ́ọ̀lù Arsenal àti Lens tí wọ́n jọ wákò nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League níbi tí Arsenal tí wọ́n ti jẹ ìyà méjì polondo lọ́wọ́ Lens tí wọ́n ti nà wọ́n sí 2-1. Níbẹ̀ ni Bukayo Saka ló ti fara gbé iṣan elégbò eléyìí tó máa ń mú wọn tí wọ́n mọ̀ sí mọ́sù èyí tó mú lórí pápá nínú ìdíje ọ̀hún lábala àkọ́kọ́ tá a mọ̀ sí first half. Nígbà náà lẹni tó jẹ́ akọ́nimọ̀gbá wọn Mikel Arteta lòun náà ti ń wò lọ́tún lósì ló ti ń ṣe ìméjì kó ṣeé ṣe kí wọ́n máa gbá bọ́ọ̀lù ọ̀hún kó dúró déédéé kó tó òpin ọ̀sẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ báyìí ò pẹ̀lú ìròyìn tó jáde lónìí tí ṣọjọ́ Sátidé akọ́nimọ̀ọ́gbá wọn Mikel Arteta ti wá sọ̀rọ̀ jáde o nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ English Premier League èyí tó máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àwọn tí Emirates ní Up Gunners pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lọ́jọ́ Sunday tí ṣe ọjọ́ kẹjọ eyín ní ọ̀la òde yìí. Ó ní ó ṣeé ṣe kí ọmọ agbábọ́ọ̀lù òun kó gbá bọ́ọ̀lù, ó dẹ̀ ṣeé ṣe o kóun sì sọ wípé kó sinmi dáadáa nítorí iṣan eléyìí tó gbèsò lórí pápá lọ́jọ́ ìṣẹ́gun tá a wà yìí. Mikel Arteta tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn ló sọ̀rọ̀ òun di mímọ̀. Ó ní ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ English Premier League láàrin Arsenal àti Manchester City kò tí ì dá òun lójú, òun sì ń ṣe ìméjì ni bóyá Bukayo Saka yóò gbá bọ́ọ̀lù àbí òun á sì sọ fún un kó sì máa sinmi lọ́wọ́lọ́wọ́. Lórí ìwádìí eléyìí tí wọ́n ṣe lórí ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France yìí tó tún gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́lọ́wọ́ báyìí fún ikọ̀ Juventus ìyẹn Paul Pogba èyí tí wọ́n ní ó lo oògùn olóró látàrí bí arákùnrin ọ̀hún bó ṣe ń sáré bí ẹtu bí ehoro lórí pápá pẹ̀lú bọ́ọ̀lù tó sì jẹ́ wípé wọ́n kófìrí àti ìfura nínú bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ lórí pápá ò bẹ́ẹ̀ bá gbàgbé láti inú oṣù kẹjọ títí wọ oṣù kẹsàn-án òun ni wọ́n ti fi ojú sí Paul Pogba lára o wípé ó ṣeé ṣe ó dàbí ẹni wípé ọmọ agbábọ́ọ̀lù ọ̀hún ó ń lo àwọn oògùn olóró èyí tí ò ní jẹ́ kó tètè rẹ̀ bó bá ń gbá bọ́ọ̀lù lórí pápá. Paul Pogba èyí tó darapọ̀ mọ́ ikọ̀ Juventus nínú oṣù keje ọdún tó kọjá yìí nígbà eléyìí tó ti lé sílẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní orílẹ̀-èdè England lọ́hùn-ún òun ni wọ́n wá ṣe àyẹ̀wò fún o àyẹ̀wò tó wá jáde nínú ọ̀sẹ̀ tá a wà yìí tó fi hàn wípé lótìtọ́ àti lódodo Paul Pogba ó ń lo oògùn olóró tí wọ́n sì ní yóò fi ojú winá òfin eléyìí tí wọ́n fi ń gbá bọ́ọ̀lù àti òfin eléyìí tó fi òfin de lílo oògùn olóró fún àwọn agbábọ́ọ̀lù lórí pápá o. Paul Pogba òun ló ti wá ń ṣojú yóróyóró báyìí bí ọmọ agbábọ́ọ̀lù eléyìí tó ju bọ́ọ̀lù sínú kànga ni. Bákan náà ẹ jẹ́ kí n tún bù yín gbọ́ o ẹ̀yin ti Barcelona ọwọ́ yín dà ìyẹn orílẹ̀-èdè Spain nìyẹn. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àwọn ni wọ́n ti ń ṣe iyèméjì báyìí wípé ọmọ agbábọ́ọ̀lù wọn èyí tó ń wọ nọ́mbà 10 Lionel Messi ọ̀tí ìṣọmọ orílẹ̀-èdè Argentina wọ́n ní ó ṣeé ṣe o kí àwọn gbé Lionel Messi padà wá sí ikọ̀ Barcelona kó wá jẹ́ ọ̀kan nínú àwọn àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù láàrin àwọn ìwé èyí tí wọ́n ní bàbá akéwèjẹ. Wọ́n ní àwọn fẹ́ gbé o tí ọ̀rọ̀ ọ̀hún tó bá wọ̀ àwọn yóò gbé Lionel Messi máa bọ̀ padà ní Spain èyí nínú ikọ̀ Barcelona kó wá darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù kéékèèké tó wà ń bẹ̀ padà kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí wọ́n tún lè máa ṣe dáadáa. Wọ́n ní àwọn rò wípé bí Lionel Messi bá padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ó ṣeé ṣe kí ẹ̀mí àti bí wọ́n ṣe ń rí kó máa fún àwọn agbábọ́ọ̀lù yòókù ní ìwúrí láti lè ṣe dáadáa sí i
kí Barcelona náà kí wọ́n lè kúrò lọ sí ibi tó dáa níwájú ìyẹn nínú tábìlì ti líìgì àgbábuta ti La Liga ní orílẹ̀-èdè Spain lọ́hùn-ún. Ṣùgbọ́n lọ́wọ́ o àwọn Barcelona wọ́n ṣe ń ròyìn wípé bí ọ̀rọ̀ ń bá wọ̀ àwọn yóò gbé Lionel Messi bí ò sí wọ̀ àwọn yóò wá ọ̀rọ̀ fi ṣàdá bí àwọn ṣe máa ṣe dáadáa síwájú sí ni. ẹ jẹ́ kí n mú eléyìí kí n fi ka lábala ìròyìn kó tó di pé mo fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó máa wáyé o lópin ọ̀sẹ̀ yìí títí di ojú ọ̀la. Ikọ̀ àwọn ti Chelsea ní orílẹ̀-èdè England àwọn Chelsea yìí ṣá ọ̀rọ̀ gbogbo ìṣẹ́ lórí Ọlọ́run ṣàánú yín. Ti Chelsea báyìí àwọn náà ti ń ṣojú tòtòrò láti wo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Napoli eyín ní ìyẹn Victor Osimhen ni wọ́n ti ń wò báyìí o ọmọ ọdún 24 Victor Osimhen òun ni àwọn ikọ̀ Chelsea àti bàbá olówó wọn o tó fi máa kọ́nimọ̀ọ́gbá wọn ni wọ́n ti mú ìwé àti báyò wọ́n ti kọ orúkọ rẹ̀ kalẹ̀ wípé ó ṣeé ṣe o tí ó bá fi dínú ọjà pàṣípààrọ̀ èyí tó ń bọ̀ nínú oṣù kìíní tí wọ́n máa ṣí wíńdò rẹ̀ ẹlẹ́gbẹ̀rẹ́gádà yìí kí àwọn náwó gan Victor Osimhen kó máa bọ̀ ìyẹn tí àdéhùn tó wà láàrin Victor Osimhen àti ikọ̀ Napoli tó bá tẹlifepo tí wọ́n sì gbé ìgbésẹ̀ èyí ohun tí àwọn ikọ̀ Napoli tí wọ́n gbé ìgbésẹ̀ láti pe Victor Osimhen yìí pé àwọn tó fẹ́ kó tẹ̀síwájú wọn lájẹ́ wípé màálù tó súnké ni o ó jẹ́ ìdùnnú olówó rẹ̀ ní ọbẹ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ nìyẹn o àwọn yóò náwó gan Victor Osimhen lọ́wọ́ kan kó máa bọ̀ ní ikọ̀ Chelsea ní orílẹ̀-èdè England gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún àti ìròyìn náà bó ti jáde ìgbẹ́yìn Chelsea olúwa ní sọ fún yín ẹkún fún àdúrà bó ṣe máa rí nìyẹn. Alright ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ kí n máa fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó máa wáyé lópin ọ̀sẹ̀ yìí. Arsenal náà máa gbàlejò Chelsea bákan náà Everton máa gbàlejò Bournemouth ní ìgbà tí Fulham máa gbàlejò Sheffield United. Manchester United àwọn máa gbàlejò Brentford tiwọn. Crystal Palace máa wà nínú àfihàn tí wọ́n máa retí Nottingham Forest bó ṣe máa lọ nìyẹn. Ní ti La Liga Cadiz máa gbàlejò Girona ní ìgbà tí Real Madrid máa gbàlejò Osasuna. Bákan náà Mallorca yóò gbàlejò Valencia ní ìgbà tí Sevilla yóò gbàlejò Rayo Vallecano. Ẹ jẹ́ kí n wá gbàbẹ̀ lọ sínú Serie A ní orílẹ̀-èdè Italian League. Inter Milan máa gbàlejò Bologna ní ìgbà tí Juventus yóò gbàlejò Torino. Bákan náà Girona àwọn yóò gbàlejò AC Milan bí gbogbo ẹ̀ bó ṣe máa lọ nìyẹn ní èní tí ṣe ọjọ́ sátidé. Ẹ jẹ́ kí n wá bùn yín gbọ́ o bó ṣe máa wáyé ní ọ̀la Sunday gangan lélẹ́yìí tí ṣe ọjọ́ kẹjọ nínú oṣù kẹwàá ọdún yìí o. English Premier League EPL Brighton yóò gbàlejò Liverpool ẹ má fọ́nbù ẹ jọ̀wọ́ ẹ ṣàánú mi o ẹ má bà tíkẹ́ẹ̀tì jẹ́ o. Bákan náà àwọn West Ham United yóò gbàlejò Newcastle United àmàwẹ̀ tó ní United nínú àwọn méjèèjì. Bákan náà Wolves àwọn ìkòkò ajẹ́ránjẹ́gùn àwọn náà yóò máa retí Aston Villa ní ìgbà tí Arsenal àwọn Emirates wọ́n wà nínú palace wọn nínú ààfin wọn ní Emirates lọ àwọn Gunners ní ẹ̀ tí wọ́n yóò máa retí Manchester City. Ọ̀rọ̀ Sakai náà ló ṣe ń fún wa ní nǹkan ṣé Sakai nìkan lágbá bọ́ọ̀lù. Nínú ti La Liga ń tiwọn lórílẹ̀‐èdè Spain Villarreal àwọn yóò gbàlejò Las Palmas ní ìgbà tí Atletico Madrid àwọn máa gbàlejò Real Sociedad. Bákan náà Celta Vigo yóò gbàlejò Getafe bó ṣe máa lọ nìyẹn ní Spain. Ẹ jẹ́ kí n wá lọ sínú líìgì àgbábuta ti Italia lọ́wọ́n ní Serie A. Napoli àwọn yóò gbàlejò Fiorentina ní ìgbà tí Lazio yóò gbàlejò Atalanta. Bákan náà German Bundesliga líìgì àgbábuta tó orílẹ̀-èdè Germany ìyẹn Bundesliga wọn Bayer Leverkusen yóò gbàlejò FC Cologne. Bákan náà Bayern Munich àwọn yóò gbàlejò Freiburg bó ṣe máa wá ní òpin ọ̀sẹ̀ yìí nìyẹn. Ẹ lọ gbé tíkẹ́ẹ̀tì yín kẹ́dẹ̀ fi ọpọlọ kẹ́ fi gbé o tó bá lọ bàjẹ́ mọ́ yín lọ́wọ́ tó bá gbọ́ sọ pé ó ti lọ Liverpool Ọlọ́run ó tì yín lẹ́yìn ẹ máa ṣe dáadáa. Ẹ jẹ́ kí n máa fẹ́lẹ̀ yìí kí n máa fi mú wá sí ìpamọ́ o títí dojúmọ́ tẹ́tù máa gbádùn àwọn àbájáde àti àwọn ìròyìn lábalaré ìdárayá ní ìkànnì Feli-feli TV. Títí di ìgbà náà eré ìdárayá dá ó sunwọ̀n lára ẹ jẹ́ ká máa ṣe ó máa ń mára gbá yágíyágí ni o. Fúnmi Adélúgà lórúkọ mi ire àtayọ̀ ní tiwa o. Catch one love.